Ya, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah wa alamin. Wassalatu wassalamu ala rasul kareem Muhammad bin Abdullah wa ala alihi wa sahbihi wa azwajihi wa zurriyatihi wa ali baytihi wa sallim taslima. Alhamdulillah. Alhamdulillah kaseera. Adúpẹ́ fọ́lọ́run Ọlọ́run ṣé o. Adúpẹ́ fọ́lọ́run Ọlọ́run ṣé o. Abo forúkọ rẹ o. Agbé títóbi fún ọ o. Àbùkún ọ o. Rabbil izzati amma yasifun. Ọba tó ju ohun tá ń fi ń wé lọ. No one like you, no king as God. Ẹnì kankan ò lè bá Ọlọ́run dúpọ̀. Ọlọ́run ò bẹ́ ẹnì kankan jà sípò. He is the Almighty. He sees everyone and He knows everyone. He knows our doing, our going, our coming. He knows everything. Alhamdulillah, kaseera. We give glory, we give thanks to Almighty Allah subhanahu wa ta'ala. Fún gbogbo àwọn àánú rẹ̀ tá ti ń rí gbà. Fún gbogbo ìkẹ́ rẹ̀ tó ti ní lórí wa, for the grace and the blessing He has been showering upon us, everyone. We give thanks to Allah subhanahu wa ta'ala. He is the mightiest. He is the only one. He gives. And no one can boast that he has given to Allah subhanahu wa ta'ala. Everything we are doing it for ourselves. He's the mightiest, King of kings. He's the holiest. He created heaven and earth. He loves us, every one of us. He really loves us despite our misdeed, our misguided utterances. Still, we are enjoying the blessing of Allah subhanahu wa ta'ala. We give glory, we give thanks to Him over that. Beruba manuro amopeda leni nínú ọlá Ọlọ́run tifẹ́ pẹ̀lú ọlá pẹ̀lú ẹ̀mí kan a sọ wí pé alhamdulillahi rabbil alamin. Wa ba'da dhalik, lẹ́yìn bẹ́ẹ̀, I want everyone to see beyond the nose. I want you particular to look very deep down and see beyond nose. Mo fẹ́ kí gbogbo wo dáadáa ká dẹ̀ rí kọjá igi mú wa. Don't let the hatred for others block your view, blocks your face. Like you don't see good things from people. You just be like, I don't like him, I don't like her. No, you are living a miserable life. Trust me. You just have to see beyond your nose. Even if you don't like someone, try to see something positive. Even if you not support him, but try to like, no. Ọlọ́run ṣe dáadáa fún níbí báyìí. So ẹni tó bá mọ núrò ní ọmọ pẹ́ du Ọlọ́run àwa dúpẹ́ fún ẹ. Gbogbo ohun tó ṣe nínú ayé oníkálukú wa àdúpẹ́. Unlock the possibility. Unlock the possibility. We have several and thousand possibilities ahead of us, but how to unlock it? Báwo la ṣe lè ṣí nǹkan tó ṣeé ṣe? You cannot just stand idle. You cannot just sit idle. You just believe the miracle will come from where? From who? Allah subhanahu wa ta'ala, who created us, said in the whole Quran, He said, Kulla yawmin huwa fi shani. Allah subhanahu wa ta'ala said, every day I'm working. So who are you to just stand idle? You are doing nothing and you are saying miracle will come from where? Who will send the miracle? Who? So we have a lot. We have several things which need quick attention in our country today. Like, you cannot just sit down and expect things to work out by themselves. You need to work. You need to stand up. You have a lot of possibilities ahead of you. Just stand up and unlock the possibility. You are destined to be great. You are praying, but you are not working. You have problem. Believe. You are praying, but you don't work. You have problem. You are working, but you don't pray, you will have problem. Some prayer warriors are in problem already. Because they have nothing doing. So definitely they will go to those who are not clean. They will go and accept the blood money to feed themselves, to feed their family. Because they have nothing doing. Believe me, you are praying, you don't work, you have problem already.
But if you are working and you don't have, if you are working and you don't pray, you will definitely have problem later. Our forefathers, our fathers, our great mentors, those who will follow their steps, the great spiritual men of God, like, people are doing it for them. Because then we have what we call qana'a. Al-qana'a. Ayoka. So when I buy it, I'm Baba, one boss agbala, one jata, one be don't in shepo, I do one on it, one buy epo, one say yo, one be don't in muyo, one kalukun dako. If buy it anything about yoko nisoro, because gbogbo afẹ́ wo designer afẹ́ lo gold afẹ́ lo phone tẹ́nì kan lórí yẹn kò sí ayọ̀ kan wà láyé but ìsìn àtàwọn ni wọ́n ní lágbàlá ẹ̀ tó fẹ́ lọ já iṣu wo lo nílẹ̀kùnlé rẹ̀ tó fẹ́ lọ wà we don't have but we have to unlock the possibility. Don't be lazy. Lately, we have several problems caused by ourselves. Àwa fúnra wa ní problem ara wa. Gbogbo àwọn èèyàn ńlá ńlá tá ń pè léèyàn ńlá leni kódà tó fi dé àwọn anbiya Allah Ta'ala, the prophet of Allah Subhanahu wa Ta'ala, from Adam alayhi salam tó fi dórí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo wọn ẹni Ọlọ́run ni wọ́n, Ànábì ni wọ́n. They are able to unlock the possibility. They are spiritually capable and physical balance to unlock the possibility. Several possibilities are ahead of you. You just have to stand and unlock it. You have to stand up and do it by yourself. We are too prayerful. We are not godly. We have so many things to do. As a country, as Nigerian, even beyond Nigeria, the miracle dwell from invincible. Miracles dwell from invincible. Mo fẹ́ yanu, mo fẹ́ rí ara, mo fẹ́ rí wonder. Invincible, you cannot just sit and say, this is miracle. No. Why invincible? Ó dẹ̀ máa touch ye. Lórí ohun tó ń bá ń ṣe àbí ohun tó ń sọ. Wallahu khalaqakum wa ma ta'malun. Àti ohun tá ń ṣe àtàwa Ọlọ́run ló dá wa. We have to be doing something, believe me. Ilé ayé yìí Ọlọ́run fún wa ní several opportunities, several possibilities. We just have to stand up and unlock it. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ má jẹ́ ká sọlẹ̀, ẹ má jẹ́ ká ṣeré, ẹ má jẹ́ ká fòní ṣeré, ẹ má jẹ́ ká fọ̀la ṣeré, ẹ má jẹ́ ká fọjọ́ ọ̀la wa ṣeré o. Oore wà tá a máa rí ayé ìfiṣe o. Àwa nìkan kọ́ la wáyé ìfúnra wa. Àwọn èèyàn wà tó jẹ́ wípé ìwáyé wọn lábẹ́ ìwáyé tiwa ló wà. Sorry to say if you don't believe. You might not believe, but that's just a fact. Àwọn èèyàn kan wà ayé tiwa yìí abẹ́ ìwáyé tiwa làwọn ti wáyé. Nípa wípé ìjẹ̀mú wọn ọ̀dọ̀ tiẹ̀ lọ́lọ́run wá fi sí. Ìwọ t'Ọlọ́run fi ìjẹ̀mú àìmọye èèyàn sí lọ́dọ̀, wọ́n wá jókòó ṣeré. Ọ̀n pé bí tiẹ̀ ṣe ń bàjẹ́ yẹn tiẹ̀ nìkan kọ́ ní ń bàjẹ́, ọ̀n bá tàwọn míì jẹ́. I want every one of us to see beyond our nose. I want us to look beyond our nose. I want us to see things from different angles, from different areas. Ọlọ́run tá à ń sìn ọba àánú ni. Ọlọ́run ready láti ṣàánú fún wa o. But you have to lift yourself. Ẹ jẹ́ ká gbìyànjú ká gbéra wa. Gbogbo ẹni tó wá ń ṣiṣẹ́ tí ò rérè jẹ, ṣe pé èèyàn tó yàtọ̀. You are working, but there's nothing to show off that you're working. You are just too workaholic, and things is not working out. Things is not coming up the way you think. Things is not coming up the way you plan. Dákun Ọlọ́run, abẹ́ nínú àánú rẹ̀, gbogbo ẹni yóò tó ní àdìọ́ kankan àbí kejì. Ọlọ́run bá dá sí, Ọlọ́run bá yanjú ẹ̀. Jẹ́ ká àánú rẹ̀, ìbùkún rẹ̀ jẹ́ kó bá gbogbo wa lò. Jẹ́ ká rí náà, jẹ́ ká rí lò, jẹ́ ká rí jẹ, jẹ́ ká rí mu. Pa wá lẹ́rìn mọ́, pa wá lẹ́kún. Gbogbo tá bá náwó mú Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wa o. Awakọ̀ Ọlọ́run ni ẹni kò tó nǹkan kan dá ṣe. Just try to unlock the possibility. Believe in yourself. Believe in your capability. Believe in what you can do. Don't listen to others. Don't listen to those who will discourage you not to do what you decide to do. You decide to be great. You decide to be someone in life others will take as their mentor. Believe me, you can do it. Ẹ má sọ̀lẹ, gbìyànjú. Ẹ dẹ̀ gbàdúrà sí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ṣe. Àtakò lè wà, ìdíwọ́ lè wà, ìfàsẹ́yìn lè wà. Kódà Ọlọ́run máa ń dọ̀yàn wò débi pé àwọn tẹ́ ẹ mọ̀ wípé àwọn la sọ̀rọ̀ sẹ́, àwọn Ọlọ́run ó lò tí ò ní fi yé àwọn náà, àwọn ni ó lò pé kán sọ fún ẹ pé kò sọ́nà ńbẹ̀.
Just believe in what you can do. That's first. Láyé Ànábì Musa alayhi salatu wassalam. Arákùnrin kan, Ànábì Musa says mo pé Ọlọ́run fún lẹ́bùn. Òun àti Ọlọ́run máa dialogue pẹ̀lú Ọlọ́run. Musa kalimullah. Ìmọ̀ bá Ọlọ́run bá sọ̀rọ̀. Ìwọ́n lọ sórí òkè Túrì dín ní nàìjọ́ kan fẹ́ lọ bá Ọlọ́run ẹ̀ sọ̀rọ̀. Ó wá rí arákùnrin kan tó dojú dé fi sujud. Arákùnrin náà wà lórí sujud. Wọ́n sunkún bukaan shadidan jiddan. Ó sunkún tó burú gan. Bukaan shadidan. Ó sun ẹkún. Ànábì Musa ní ya akhi limadha. Ọ̀rẹ́ wa kí ló dé? Kí ló fa ẹkún tó gbóná tó yìí? Ó ń dákun bá òun sọ fọ́lọ́run tó bá dọ̀wọ̀n ẹnu wọ́n tún dọ́dọ̀ ẹ̀. Ó ní nǹkan kan tóun ti ń bẹ̀ àìmọye ọdún ni orí dùbúlẹ̀ ilé òun máa wà ló máa sunkún Ọlọ́run ìfóhùn. Bẹ̀tì wọ Musa ẹnu ẹ̀ dọ́dọ̀ Ọlọ́run báwọn sọ fún. Ànábì Musa alayhi salatu wassalam ó dọ́dọ̀ Ọlọ́run gbogbo nǹkan tóun àtọ́lọ́run fẹ́ sọ tán. Kọ̀ọ̀rán tí Ọlọ́run lọ́ran létí pé tọ̀ ẹnìkan rán sí mi nígbà tó ń bọ̀ kí ló tó jíṣẹ́ rẹ̀. Ànábì Musa ní báyìí ilẹ̀ náà wí. Ó lóun ti ń bẹ̀yìn ti pẹ́ òun fẹ́ kẹ́ dáhùn lóhùn ẹ̀ sì dáhùn. Olúwa ní wọ Musa sọ fọ́kùnrin náà pé kódà kó tún bẹ̀ mí kó mọ́ bẹ̀ mí 33 years mọ́ kó bẹ̀ mí 66 years. Ìní dá lóhùn. Ohun tí ń fẹ́ mi ò ní fún. Kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé o pé ní ọ̀rọ̀ Yorùbá wọn lẹ́nu tó rán ní sẹ́lá àbẹ̀rù. Àìbẹ̀rù ẹni tá a jẹ fún. Ànábì Musa bá ń lọ dọ́dọ̀ ọkùnrin ọ̀rẹ́ wa ó ní wọ́n dára láàmú mọ́ o. Ohun tó ń béèrè Ọlọ́run ní sọ fún ọ pé wọn ò fún ọ. Mi ò mọ̀ túmọ̀ náfìlà tó wá tún fẹ́ mọ̀ yàn. Èmi ò dẹ̀ mọ̀ ìtumọ̀ ìfojúdé sùjúdù tó tún fẹ́ mọ̀ sùjúdù o. Ọlọ́run ní sọ fún ọ wípé ohun tó ń bí òun ní fún ọ. Musa left, alayhi salatu wassalam, remained the man there. He keeps praying, still on sujud, praying day and night like. And then Musa tó ń lọ́njọ́ kan bá tún bá ń bẹ ìwọ ọ̀rẹ́ wa, ó sì wá ń bí ni. Ó ní bẹ́ẹ̀ ni o, mo sì wá ń bí o. Ṣé bọ́lá tí lóhùn ò ní fún ọ ní ohun tó ń bí, ó sì tún jókòó, ó sì tún múra kankan. Bá ń sọ fọ́lọ́run pé tó bá wù kó ṣe ohun tí mo fẹ́ o. Tó bá wù kó má ṣe ohun tí mo fẹ́ o. Èmi ò ní yé sìn. Torí pé tí ó bá ṣe ohun tí mo fẹ́ tí mo ní mi ò sìn mọ́, ṣé mo lẹ́lòmíì tí ó ṣe ohun tí mo fẹ́? Nobody. Tó bá sọ pé tó bá wù kó tó bá ṣe o, ìwọ̀n sí. Bí ó sì ṣe náà ni ò ní kú lọ́rùn ẹ̀. Mankara alibaba. Àwọn ọ̀rọ̀ jọ̀gbọ́n ló sọ bẹ́ẹ̀ fún ọ. Mankara alibaba. Wọ́n lẹ́ni ó bá bẹ̀rẹ̀ sí ní kanlẹ̀kùn gbáù. Yóò wọlé. Ẹ kanlẹ̀kùn Ọlọ́run pẹ̀lú àdúà. Ikribu baba sama bidua. Ikribu baba sama bidua. Ẹ kanlẹ̀kùn sánmọ̀ pẹ̀lú àdúà. Ìyanu ó ṣẹlẹ̀. Lórí ohun tẹ́ ń ṣe, ẹ kanlẹ̀kùn sánmọ̀ pẹ̀lú àdúà. Lórí ìgbìyànjú yín, lórí ayé yín, ẹlòmíì ní plan fún ayé ẹ̀, plan yẹn ò kàn work out ni. Ìyẹn yàtọ̀ sẹ́ni tí ò ṣe kankan. Ní agbára Ọlọ́run mo gbà ládùúà fún ọ̀kẹ́ àìmọye èèyàn tó ní plan tí plan yẹn ò work out. Plan yẹn ayé wa á bẹ̀rẹ̀ sí ní work out láti ní lọ. Á bẹ̀rẹ̀ sí ní rí bá a ṣe tó, á bẹ̀rẹ̀ sí ní jẹ́ bá a ṣe rò. La hawla wala quwwata illa billah. Ànábì Musa dọ́dọ̀ Ọlọ́run, ó jíṣẹ́, ó ní wọ Ọlọ́run. Ẹni yìí sọ báyìí yo. Ọlọ́run ní wọ Musa lọ sọ fún pé nǹkan tí ń bí mi tí mo ní mi ò ní fún, máa fún ní ìlọ́po 10. Musa ní wọ Ọlọ́run báwo ni màá ṣe jíṣẹ́ irú eléyìí fún ẹni tẹ́mi níbi tẹ́ ẹran mi dé mi jẹ kọjá abẹ́ o mi jẹ sọ pé kọ́ máa wulẹ̀ kírun kankan mọ́ o. Ọlọ́run náà sọ fún pé màá fún times 10. Musa alayhi salatu wassalam ó débẹ̀. Ó bá sára ọkùnrin yìí, ó fún ní ròyìn, ó fún ní ròdùn. Ohun tó ń ṣe tó bá ti jáwọ́ bẹ̀ wá débi tó lọ. A positive route tó ń tọ̀ yìí tó bá ti jáwọ́ bẹ̀ wá débi tó lọ. Ìgbìyànjú láyé kéèyàn má sọ̀lẹ̀. Ọlọ́run lè lo àwọn onímọ̀ kó fi ṣàdánwò fún ọ. Àdánwò ni ẹnìkan ò mọ̀ tán, Ọlọ́run ló mọ̀ tán. Àìmọye ọ̀nà tí ó sọ fún àwọn onímọ̀ pé kán sọ fún ọ pé kì í sọ̀nà. Ọlọ́run tá ń sìn yí ọba ìyanu ní ọba ara ní. Àánú Ọlọ́run kó máa bá wù wá lò. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa gbàdúrà dáadáa. Ẹ sì já gbìyànjú láti máa ní ìgbìyànjú. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa nú ẹ̀sìn, Ọlọ́run kó bá lọ́rẹ̀ mi wọn kó bá sí dáadáa fún wọn. Àwọn tí wọ́n láyọ̀ ọkàn tí ayé ò gbé wọn lọ. Tí yòròyòrò ayé ò gbé wọn lọ, Ọlọ́run kó bá san wọ́n lẹ́san rẹ̀ o. Gbogbo àtàǹbọ̀ lẹ́yìn náà tá ń tọpasẹ̀ wọn, Ọlọ́run jẹ́ ká náà rí bí sọ́ọ́kà o. Ẹ jẹ́ ká gbìyànjú, ẹ má jẹ́ ká ṣeré o. Let's try to unlock the possibility. You can do it, believe me. Try to unlock the possibility. Several possibilities are ahead of you. Just lift yourself up. Don't dull your spirit. Lift up your spirit. Stand up. Believe in your capability. You can do this.
You are destined to be great. Don't be discouraged. Pray to your way. Seek for God's intervention. Keep moving. Don't look back. With God, everything is possible. Just try more and more. And be focused. God bless every one of us. I'm happy to be with you this morning and to share the little tips of this knowledge with you on the topic of unlock the possibility. Let's try more. Several possibilities are there in terms of iṣẹ́, ọkọ, ọmọ, gbogbo nǹkan rere yẹn. Let's try to unlock the possibility. Don't stand idle. Ẹ má kàn wá ńbẹ̀ kẹ́ pé yóò ṣera ẹ̀ kò lè ṣera ẹ̀. You have to do it. Ọ̀rọ̀ ilé ayé yìí dàbí tẹlifíṣàn tí ò ní remote ni. You go there and change the channel. Ọlọ́run kó ràn wá lọ́wọ́. Ọlọ́run kó gbàdúrà wa o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé, Ọlọ́run jẹ́ kó yọrí sí rere. Ọlọ́run kó pa wá lẹ́rìn, kó má pa wá lẹ́kún. Gbogbo oníṣíṣe, Ọlọ́run kó fún wa láṣeyọrí. Àṣeyọrí ló ga jù. Ọlọ́run kó fún wa láṣeyọrí. Àbáyọ̀mí Ọládòyè, àánú Ọlọ́run, ààbò ẹ̀ kó máa jẹ́ tiyín. Ìbùkún Ọlọ́run, ìfàyàbalẹ̀ kó máa jẹ́ tiyín. Gbogbo nǹkan tó bá dáwọ́lé, Àbáyọ̀mí Ọládòyè, Àbáyọ̀mí Kágò, a máa ṣeéṣe fún yín o. Ẹ̀rín, ayọ̀, ìbùkún, ìdùnnú, Ọlọ́run á rán sí yín. Gbogbo wa lápapọ̀, ẹ jẹ́ ká gbìyànjú, ẹ jẹ́ ká ràn ara wa lọ́wọ́ o. Tá bá rí ẹni tó ní ìdìrànlọ́wọ́ wa, ẹ jẹ́ ká ràn lọ́wọ́ o. Tá bá rí ẹni tí ó rí nira, ẹ jẹ́ ká dúró tì o. Kódà tá bá tiẹ̀ lè ṣe kankan, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn. Ọba tá ń sìn, ọba aláàánú ni. Wa huwa as-sami'ul alim. Ọba tó gbọ́, tó sì mọ̀ ni. Wa huwa bi kulli shay'in alim. Tó o bá lè ràn yàn lọ́wọ́, ṣàdúrà fún. Ojúmọ́ tòní ẹ jẹ́ ká fi ṣe rere, ẹ jẹ́ ká fi dúró tira wa, ẹ jẹ́ ká fi promote ara wa in a positive way. Ẹ má jẹ́ ajínà mẹ́ni kankan, ẹ má jẹ́ abẹ ẹni kankan jẹ́, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bàjẹ́ pẹ̀lú ẹni kankan. Let's try as much as we can to help others, to give them a helping hand and to support their dream so it can become a reality. Ẹ jẹ́ ká ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká dúró tira wa. God Almighty will render all of us an assistance hand, a helping hand, inshallah. God bless everyone. Try to unlock the possibility, inshallah ta'ala. Ọlọ́run àbùkún, Ọlọ́run adùn wa nínú. La hawla wala quwwata illa billahi al-azim. God bless every one of us. God bless both male and female. My name was again Sheikh Jamiu Amiolong. God bless you. I appreciate you at least for giving me a little time to spend with you. It's a great moment with you guys. God bless you. God bless you. I have to take my leave now. I promise. Though it's rare to see me on live video, mostly on Facebook, but I'm trying to be at least giving us the word of encouragement, the word of Allah subhanahu wa ta'ala, Quranic and Hadith verses, to help boost our affairs in terms of physical and spiritual. So I wish all of us all the best. God bless you. I love you guys. God bless all of us. Assalamu alaikum for now. See you later some other time. Assalamu alaikum.